ashhadu an la ilaha illa Allahu wa ashhadu anna Muhammadan Rasulullahi. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. lónìí tí ń ṣe mọ́kànlá oṣù kẹsàn-án ọdún tá à ń bẹ nínú ẹ̀ náà ni ọ̀kan nínú àwọn ajíhìnrere mọ́sẹ̀yẹ tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì wọ́n gba ẹ̀sìn ìsìláàmù ní ìlú ìsàkété wọ́n ṣe àlàyé o wọ́n sọ fún gbogbo ayé nǹkan tó fà tí wọ́n fi gba ẹ̀sìn ìsìláàmù wọlé ẹ̀yin olólùfẹ́ wa ẹ gbọ́ àlàyé lẹ́nu bàbá èyí tí a mọ̀ sí mọ́sẹ̀yẹ tí wọ́n sì gba orúkọ tuntun nínú ẹ̀sìn ìsìláàmù láyàjọ́ ti tòní ní jímọ̀ ti ìlú ìsàkété bẹ́ẹ̀ kẹ́dẹ́rẹ́ bàbá wa Alhaji Imam tìlú ìsàkété tilé toko àwọn náà ṣe díẹ̀ fún wa nílùú àlàyé ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. C'est un grand événement. Ce que vous ne savez pas, c'est que je suis un ancien grand séminariste. Vous comprenez? Bon, j'ai fait jusqu'au grand séminaire. Je suis de la promotion de Monseigneur Aristide Gonzalo. Le prêtre qui est ici, le père Adrien, tout à l'heure même, on s'est vu. Donc si je me suis converti à l'islam, j'ai 58 ans. Donc ça veut dire que j'ai eu le temps de réfléchir. J'ai fait le Burkina. C'est que les musulmans, ils sont solidaires. C'est ça qui fait peur. L'union fait la force. Et l'islam, les musulmans, quand ils prient Allahu Akbar, ça c'est Dieu est grand. Dieu est grand. Dieu est grand. Oh, les autres religions s'amusent avec Dieu. Allahu Akbar. Donc c'est ça qui fait peur. Quand comment vous savez, l'unité fait peur. Quand on est uni, on est fort. Et c'est ça qui fait la force de l'islam. C'est ça qui gêne. Et ce qui me réjouit encore, on dit en latin, vanitas, vanitatum, omnia vanitas. Vanité de vanité, tout est vanité. Si un jour on peut m'enterrer comme un musulman, je serai très content. Donc c'est pour ça que je me convertis quoi. La vie n'est rien. Non, je n'ai pas de message. Je suis à Kérébourou et je suis individuel. Chacun n'a qu'à faire ce qu'il veut. Je ne peux pas dire à quelqu'un. Je vous ai dit, j'ai 58 ans. Pourquoi je ne l'ai pas fait à 16 ans et que c'est maintenant que je le fais? J'ai mon expérience. Je ne peux pas. La religion, c'est la tolérance. C'est pas pour ça que non, chacun est libre de c'est ça. Il y a la liberté de. C'est ça. arákùnrin yìí ọlọ́run ló fẹ́ fi máa nà ó torí pé ọlọ́run pàápàá ti sọ wípé ó sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní innaka lan tahdi man ahbabta kì í ṣe ẹni tó bá wù ànábì ló lè fi máa nà ẹ̀rí nísìn Allahu yahdi man yasha ẹni tó bá wù ọlọ́run pé yóò di ẹlẹ́sìn Islam náà ni ó di ẹlẹ́sìn Islam. Ọkùnrin yìí ó ti ń káàkiri àgbáyé ó ti lọ Burkina Faso ó ti gbé láti Tẹ̀ngú ọ̀kan nínú àwọn àáfàá wáàsí ẹ̀sìn ìgbàgbọ́ ló sì jẹ́ tó sì kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ìgbàgbọ́ púpọ̀ tóun náà máa ń ṣe ìwàásùn nínú àwọn ṣọ́ọ̀ṣì káàkiri. Nígbà tó wà ní láti Tẹ̀ngú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́mi pẹ̀lú ẹ̀ fi ọ̀rọ̀ fi jomi tó rọrọ̀ ní wípé òun dá ìjọ kan sílẹ̀ tí wọ́n ń pè ní Islamo-Christian pẹ̀lú ìmáàmù láti Tẹ̀ngú tí àjọ jẹ́ collègue ẹ̀rí nísìnyí. Lákìn gbogbo ìgbà yẹn ẹ̀sìn Christian yẹn tún kù lọ́kàn tóun fi ń rò wípé àtẹ̀sìn ìgbàgbọ́ àti ẹ̀sìn Islam nǹkan kan náà ni wọ́n. Kí nìyẹn tóun dálẹ̀ ó jẹ́ kóun oríran púpọ̀ nípa ohun tí ó jẹ́ Islam. Òun sì wá ka ìwé méjèèjì láàrin náà òun wá rí wípé ẹ̀sìn Islam ní sòótọ́ nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Àtìgbà náà ni ọkàn tóun ti ń bá òun jà wípé ohun tóun fẹ́ ṣe yìí àbí kóun ò ṣe. Òun tún súnmọ́ Mọ́sẹ̀yẹ tí ó wà lájàṣẹ. Òun tún bá fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá òun sọ láti lè fi gba ọ̀rọ̀ yìí lọ́dọ̀ tòun rí pé kò róòtọ́ kankan
sọ fún òun. Ibẹ̀ lòun ti wá rò nígbà tí iṣẹ́ gbé òun wá Sàkété. Òun wá rí wípé tóun bá ní kóun kúrò ní ìlú yìí láláì mọ́ wọnú ẹ̀sìn Islam, ìgbà wo la mọ̀ pé kó dé tóun sì ti gbà wípé ẹ̀sìn Islam ẹ̀sìn dáadáa ni, ẹ̀sìn tọ́lọ́hun fọwọ́ sí ni. Ibẹ̀ òun sùn lóru mọ́jú. Èní ni Jímọ̀, ó yẹ kóun ṣe ohun tóun fẹ́ ṣe lónìí. Ọ̀yá ẹgbẹ́ mi ìṣó ń lé Imam Santale Sàkété. Bí wọ́n ṣe gbé dé bí ní àjọ náà ni ó gbé wá, torí ẹgbẹ́ ilé tiẹ̀ ni ó wà. Òun tiẹ̀ kọ́kọ́ ń yẹ̀ lóní tó bá ṣe tóun bá kú Ọlọ́run ó bí ẹ o. Ó sọ bẹ́ẹ̀ fún àjọ náà. Ibẹ̀ lẹ̀rú gbé bá òun lòun fi gbé wá bá mi bí láàárọ̀ yìí. Ló fi wá bẹ̀rẹ̀ sí sọ ìtàn ìgbésí ayé ẹ̀. Wípé àkọ́kọ́ náà ìmọ́lẹ̀ wà ní ẹ̀sìn Islam. Ẹlẹ́ẹ̀kejì òun tún ń bẹ̀ wá. Ó lè dọ̀la kóun ó kú. Bá a ti ń sìnkú mùsùlùmí ẹ̀ bẹ́ẹ̀ gẹ́ ní ká sin òun o. Ẹnìkan ò fọ́sẹ̀ tòun ò sì torí owó wá wọnú ẹ̀sìn Islam o. Ẹ̀sìn náà ló wò òun àti gbogbo nǹkan tóun kà nínú ẹ̀sìn náà. Òun rí i pé ẹ̀sìn òótọ́ ni, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìfọwọ́sowọ́pọ̀ òun náà ni ẹ̀sìn Islam ń jẹ́. Ẹ jẹ́ nǹkan tí ó bá mi sọ ni mo sì wá ní